حسبك الله ومن اتبعك من المؤمنين إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم الله العظيم What you want to call it? Baba Sheikh Idris Weyemi Mufasir Kulubara Labako, what you want to call it? Ubu Awalfa, Washeikh Lukman, Mudraji, what you want to call it? Baba Lati Olomore, what you want to call it? Turiasibu, thank you, Yilo, Emashibino, Assalamu Alaikum, Warahmatullahi Wabarakatuh. Nila to Amo Ali Joa, ah. Awon alejo lola ti wa nikale o baba wa baba oba egbon senator ibikunle amosu alaji agba won ti wa nikale won ke fara kan lela papo sa won ke fara kan lesa nikale ni kokan koko sa ni se bayi ese awon olodun ti pe ati ni facebook iga lati si aka akon bi omo oku ti ati ni yawo won nepo Commissioner for Forest. Commissioner QC, I mean, I'm not you around. And you don't matter, I'm not going to go to my wife, but we're alone for the population. Commissioner, you are highly welcome, sir. I know I'm the king, I want to go to the port, I know. And you know, you have to go, and you put it to you, and I know how to go to water, and you have to go to water. Alhaji wa Ishaq Mazza Sahu Wasi Awa Abuna Abu Majid Ano ti wa nikale Foda wa Puli Otu wa nikale Foda wa Abu Wasi Otu wa nikale Foda wa Jamil Otu wa nikale Ati alhaji wa Sulia Alhaji wa Ehejo Dudu Awa Ayawuru Eyikolo wa Ala Saraki Bala Tanu Kubura Afawa Ibrahim lati Ibrahim to iske lai when it's about to go school.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Qul innal mauta alladhi tafirruna minhu فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون صدق الله العظيم الموت يأتي بغتة بسهامي الموت يرى علاما سلام عليكم مؤمني أسمى بي أبو صفي توتي بردك واقوم أبو صلي أرمي أون يوم بطلو كي أكبر سوء أوليه الباب بعد الموت للإنسان هو الطريق للمقر الثاني ساري ساري ساني سفنت تفيد وتدبه نودس يراوى pada saye abi ka beru oba to le pa to tun le ji baba de sare ta audi de densa wa mirakuruhi jasadahu ahlamu kami ba para le to ba di de e ajoya awon to fi si le to ba se be eyan re mi a da wo ni o dale ka baba de sare ta awojo akoko ibe to bi wa ke wa go kana ya ku yo ni mo si to wa ka ayamo Mama, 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 mama
mama aji madi bi o mama mama aji wasi o mama motia wani efe se ti ma pesa tani wo be de se mo iya ta una lo ti lo pa wa ke mama wa ori ji ma agafaru shafu inji bu gadi allahu ya agafaru favori ji fu bu bu wa allahu ya agafaru shafu inji bu gadi allahu ya agafaru shafu ji faru ku wa Allahu ya ghafaru shafuriji fu Khadija ya ghafaru shafuriji fu Khadija Allahu ya ghafaru shafuriji fu mama wa ya ghafaru shafuriji fu mama Allahu ya ghafaru shafuriji fu afawa Allahu ya ghafaru shafuriji fawa fawa Allahu ya ghafaru shafuriji mautu Warauhum warayhanu wa jannatu naimi Warauhum warayhanu wa jannatu naimi Nuzulami ghafuri rahimi Nuzulami ghafuri rahimi Nuzulami ghafuri rahimi Nuzulami ghafuri rahimi Nuzulami ghafuri rahim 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 Salamu qawla min rabbi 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 rahim Qul alhamdulillah وسلام على عباده الذين اصطفى الله خير أما يشركون الحمد لله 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 رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد أدعوك الله يواتي أشيء والله لا يبقى عن بابا دوا لكالي والله لكالي كما تدي فلا روي هو أفشك أتيك هو الحاجة هو فديدة كبرى أبيك المصلي آمين ولا لا حول ولا قوة إلا بالله العلي العظيم هو أدرى أي جماعة أكبر لنجي أنا أقول لسي يا شيكي شي بيم بيم أنا كيجي أنا شيكي شي بيم بيم هو أدرى أكبر فيبا لسي أني برا ولا سيكو kí àwọn ọmọ ló kù síwájú látọrí àkọ́bí tẹ́mú owó gidigidi wá ní ọ mo sọ fún lọ́tí bàbá kú lọ́tí àwa kú mo ní ọjọ́ tó kú ọjọ́ ọ̀rọ̀ ọjọ́ ìní kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àgbẹ̀. Àbá ìwọ́n mẹ̀gbẹ́ wà ń kalẹ̀ àbá ìwọ́n láti gétí wà ń kalẹ̀ ìwọ́n mẹ̀gbẹ́ wà ń kalẹ̀ owó tó ṣe pẹ́ orúkẹ́ fi yé sàrà kí sàrà lè báyà wà kó sàrè pẹ́ kọ́ jẹ kọ́ fọ́kọ́ jẹ kọ́ fọ́mọ jẹ mo sàárè now látọ̀dọ̀bá wa pé ìgbà ìsíákà àti àwọn tó bá tẹ̀lé wọn wá owó sàárà bàbá wa ní àwọn fi 500,000 sílẹ̀ ẹgbọ́nà tóbi ládá tó wà nínú ẹ̀ nílọ́pọ̀ ìlọ́pọ̀ àìmọye kọ́nà bá ń báyà wa nínú sàárè àwọn tí ó bá tẹ̀lé bàbá wa tó bá tẹ̀lé bàbá wa gni wa kátó bọ́ sórí lazars kátó bọ́ sórí ogobìnrin èèyàn ń kánjú èèyàn ń kánjú bí owó náà
Oya. Pa. Alright. Pa. Papa wa boyga no spisaka. Donation ti won ni what? Evident lati lara o ni owo ta won 50,000 naira. Chairman wa ni be kwa fun. Are aje wa pro 10,000 naira. Baba Masada, awon lo dasi ori 2,000 naira. Ate kola gule ye 10,000 naira. Baba wa chindo kwada iru 10,000 naira. Sinke egba 20,000 naira. Omo oba 10,000 naira. Mo pe mu ti ye po ju lo rin lo. Mo fo ti di a. Ma se jari be ma jaburo kan ye. Mo ki baba go iga nasiru sia esumo ya yi ah mo me bi ti olohun bu to fi dai Allah toro me to fi dai o mi e o la tara bu go oya lo mi to fi dai e gari woni e fura ra yin oja ni esumo bi ki le bi ko ne olowori wa to ba faru ko ni ki jiba se dollar ni abi naira ifẹ lebi ko nawo e ni ku lai lai amen e wa ko mo tele e eh se ki bi ni tu bi tere ko suma to ora wa gan fun ara o papa e le tro na o mi de mi oki Allah ah e ni sun ku lai lai amen boyega ibi te lo oki ni e di be pelu gbo amen ya Allah Olorun to se o fe ke de federal ke to wa pase state ni Allah yo de ri be pelu gbo Olorun amen ya Allah mo bere 250 won da pe 250,000 now Allahu akbar Olorun na lo to re ko photographer audio ko so ni pe video ni photographer won ni baba iju ile ma binu Bismillahir Rahmanir Rahim alihi ajo aka kadirihi wa miqdar azim hadiyat minni lika ya rasulullah sallallahu alayhi wa sallam aki allahu akbar ayy nabi wa muhammad sallallahu alayhi wa sallam alaykum ya rabbi ati anwe oba sheke ahmed ati gani radiyallahu ta'ala anhu maulana sheikh al-haj ibrahim niyaz niyaz radiyallahu ta'ala anhu sheikh habib bakr siddiq al-miskin billah sahib al-idrak radiyallahu ta'ala anhu oba bawa صاحب ولاية الكبرى فضيلة الشيخ هادم عبد الله العلوري أجاب الله برحمته آمين وبابا مقام مفتي الكبير فضيلة الشيخ عماد الدين الأدب رحمة الله عليه ألو ولا أبو أبا باتا داركو تاتروفو توتي الله سواج الله ماما واتي أتوري وجوكو Mama wa Al-Hajj Khadija Olorun ba foriji won Amen Olorun ba yanusi won Amen Olorun ba gbagbo won Amen atawon ti won lo ba Amen Oke kale Baba wa President Won je President fogo Imam and Alfas ni Ogun State. Adam Allahu ayatu. Alihi wa. Allah mo tapa ki Adam Muhammad. Sallallahu alaihi wasallam. Wa ki baba wa Agba. Baba Sifi Imam. Ibe ba. Adam Allahu ayatu. Al-Hajj Muhammad al-Awwal. Naam. Ishaq. Al-Hajj Abdul Majid Ishaq. Al-Hajj Abdul Wasi Ishaq. الحاج تاجوجين إسحاق الحاجة سليحة الحاجة نسمس الحاجة مسلمة الحاجي عبد الرحمن إسحاق
ebe obo yin ku ara therapy agundo de mama ola mi sa foriji mo amen ola ne muhammad obo yin o so olohun bikibi to ngalo ti wa lokun na ati lobe ni afawa doctor to andari ku lataro to kale kale ọlọ́run bá gbé ti amen kò dé àkókò yàmá lọ́kùn lóbi ní sàlámù láyé aleikum wa rahmatulahi wa barakatuh. Wa aleikum salaam wa rahmatulahi wa barakatuh. Wa kone alhamdulillahi wa salaamu ala ibadihi alladhina istafa allahu khayrun li amma yushrikun. Wa kone alhamdulillahi salamun ala ibadihi alladhina astafa allahu khayrun li amma yushrikun. Wa usini an iskurani matakan lati ani amutan alayya wa ala wa ahlidaya wa anni amala zali antarida wa dili ni bi rahmatika fi ibadika salihin. Wendi ausini ani asikurani matakan lati ani amutan alayya wa ala walidayya wa ni amana salihun tarida wa dhikrini bi rahmatika fi ibadika salihin. Alhamdulillahi allazi as'abahanna al-hasana inna rabbana laghafurun shakur. Qalu alhamdulillahi allazi as'abahanna al-hasana inna rabbana laghafurun shakur. Wa kulli rabbi adi inna mudiyala sidiki wa ridini mu'raja sidiki wa jali min ladun kasulata ana nasira. Wa kulli rabbi adi inna mudiyala sidiki wa ridini mu'raja sidiki ivi tobi ju gbogbo ti tobi lọ laye bi gbangba ọlọrun ọba ọba àwọn ni ọba alágbára ọba ti rẹ òsì nǹkan náà tọ lágbára láyé tí ò ní rẹ àmọ kò ní rí ọlọrun irẹ olówó ayé arí arísìkí ẹ irẹ ọlọdẹ ayé yóò rí ọba kọsẹni tí rẹ láyé kódà bíjọba ṣe lágbára tó yí rẹ mọ agbára yọdọ rẹ alukurhan ọlọrun tó yẹ wá yí pé. Allahu lati karabakun mi dafi. Ọlọrun ní ọmọ fẹ́ dá yín kọ dá yín láti bí ọlẹ ọlẹ ní yí pé ẹni dunú lónìí ijọ́ tí ò ní ọlẹ rẹ ní án. Súnmọ́jà dàbí bá. Odò ní Màlónì ijọ́ tí ò ní ọlẹ rẹ ní án. Ọlọ níjọ́ tẹ́gùn débi ọ̀dẹ́ lẹ ti dé. Tún máa jẹ́ àdàbí ń bá dídá fi kú wa tán. Ọlọ́run lẹ́yìn ọ̀lẹ́ mi ẹ wá di alágbára gbogbo ẹni tó ṣiṣẹ́ láyé tó wá ní táìtù ọ̀dà alágbára nìyẹn ẹ̀dá pè ní gómìnà ìjọ wọn kì kì í ti gómìnà wọn pè èyà pè ní sẹ́nítọ̀ èyà pè ní pírẹ́sìdẹ́ǹtì ẹ kọ́dà ní ta pè ní ìmáàmù gbogbo tẹ̀yà wọ̀ jẹ́ láyé òṣìṣẹ́ ń bọ̀ òṣìṣẹ́ tó lọ fẹ́ sọ dalágbára lódò ló kọ ọlọ́run ní lẹ́yìn ọ̀lẹ́ ní ẹ dalágbára. Súnmọ́jà àlàmì máa dínkù àti iná àfàwọn àṣẹ ìbátan. Ọlọ́run ní tẹ́ bá ti di alágbára tán ọ̀lẹ́ náà ló tún bẹ̀yẹ̀ rọ́yìn.
Olorun de jalagbara ni die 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 e ma diku e ma diku e ma diku e pada wa dole wa seiba Olorun le ti eyin o seiba ani ewu lori yo ni ewu lori ogu to ya de ole ni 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 solution ole ta koko ni solution lojo le diki Olorun lo le ti eyin wa do ba wa seiba ta ya baluku ma ya sa wa la li mo le godi kan mo fe lo nbe to de akoko ipu o nga ga fura re wa si ni ga si a ga le do ko ka ma se wa si ni ama ojuma ni eyan ku bi awa e se lo awon kan lo lo loni ni wa ta ti ta so ro yi ta won kan tan be nba jo bi su lo olorun ma ta ni ti ti o tan be ama bi an se lo ni awe eyan atori e yira pada be ni ba ta ku wa ni ku ma Allah a ta mu rara lo na ni a mu rara ninu aye olorun ti fe ki ko je wa si ni pe tẹni kan bá bọ mati ọlọrun muhammad sallallahu alaihi wasallam ojoko wọn á gbé òkú ìyẹwù ní ká kọjá tí ò sí lọhùn ànábì wá dìde àwọn sàábí wá ń bí ànábì pé ìyẹwù dì ní ó ṣe tún máa ọ̀nà ìyẹwù dì ànábì ní ṣe é ṣe ní tọ́ wà lára rẹ̀ lọ́wọ́ lára tèmi náà. aláwọ̀ ìṣá tí lè kù sáà kì í ṣòro gangan ẹni tó bọ́ ni ni mo wá náà bẹ́ẹ̀ni bá bọ́ ikú àwọn onímọ̀ wọn ní tó kù bá kú báyìí ní tó sopọ̀ mọ́ púpọ̀ mo ti sẹ́ lọ́pọ̀lọpọ̀ wá sí púpọ̀ láyé kọjá ní pé ikú tó ṣòro nínú ikú nǹkan mẹ́ta ni ní tí kú máa ń dálẹ̀ ikú ní sọlé gaoro ikú aṣọ alágbára dọ̀lẹ́ iṣẹ́ tí kú máa ń ṣèlèyàn ẹlẹ́kẹta tẹ́tí ń ṣèlè pé níta bá kójọ ẹ̀ wá tún ká mẹ́tẹ̀ẹ̀ta yìí ni alukurani lọ dá sí lórí fàásì báwo ni ikú ṣe ń sọ lẹ́ẹ̀dá ọmọ sọ́ọ́ tìrákà fùkọ́. fọlọ́mọ́rọ́ àrídọ́mú ṣẹ́gbìlà ni ọdún yá ti ń kọ́ lu ada aridunmu tiruna balu wa masa jali tun bi irihun fi azabu ni alimo tudamiru kula se bi amuriro be a tudamir kula se bi barkwani sọ sọtù nisa ẹ n sọ yi pe wali yaksa wali yansa alẹzina lọkara ku mirikali be nzuri atande afane babu wale. ẹlẹ́kẹta tí kú wá ṣe tuntun gbogbo láyé ikú àtúntà òun ni bá lọ sí wájú ìṣá ìbákan náà ikú dé bá ṣe gbégun kí ló dé ojú. wàlàbù ní sùpàtà káàdì wà àjùkú ìlànà ẹkún làwọn náà wà ládùn. ìjọba làwọn náà wà ládùn fẹlẹ kọlu rúbú omi nígbà tàà tún náà. bí bá ìwà sí ya ti yù sí rẹ̀mí àádé ní ìwàlà lọ́wọ́ mi má ta kí tún wí lámẹ́ bọ̀ lọ́la fi lọ́wọ́ mọ́ lábọ̀ wà lágbọ́. gbogbo táàpù àyíká yìí iye ọ̀nà tó ní akúkú sí i ẹlọ́run gbogbo àwọn táàpù kún fún ìṣá àwọn ṣiṣẹ́ rẹ̀. ikú lọ́jọ́ kà wọ́n nítẹ́nìkan kójọ kó ṣe wàhálà tó kójọ ìṣòro rẹ̀ wúlò nílẹ̀ tí ló wá jọ mọ́ mi àwọn tí ń jogún òní fèsì o. tora ne muhammad sallallahu alaihi wasallam anagba gbogbo akiama olorun ni beere mẹrin tó fẹ beere lọdọ ìrẹ ìyẹn mẹrin olorun wa dáa tó fẹ ẹni lọhùn. ọdẹ ogun ogun kí ló gbólélé rí tó di kẹgẹkẹgẹ kí ni nǹkan tó gbólélé rí tó wé ìyẹn náà tèmi ọlọrun sílé ní tèmi ọlọrun ní àti bẹẹ tara rẹ ọlọrun béèrè. wá ire kéésì lọdọ bíi àtiwọ tó bá di jọrọ. wà á ṣàbá bí ibi máa wà á ṣàbá bí ibi ma àbúlá wà á ní ibi máa bá mi làbí yìí.
Allah. Et donc, moi, tu vas vivre, Rémi.